Àmọ̀kú dédé wòyí o. Ǹjẹ́ lẹ́rántí ọba kan tí gbogbo èèyàn mọ̀ sí King Jafo, oníbà ẹkùn tìpínlẹ̀ Èkó. Kàyéfì ńlá ló mọ̀ ṣẹlẹ̀ lọ́dọ̀ ọba yìí lónìí níbi tí wọ́n ti ń pín ọkọ̀ fún àwọn ọmọlẹ́yìn wọn o. Kàyéfì ńlá ni ohun tí mo fẹ́ kí ojú ọjọ́ rí ni o. Ẹ jẹ́ a jọ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ńbí yìí ò yé wa o. Kódà ó jẹ́ nǹkan ìyàlẹ́nu, ṣùgbọ́n gbogbo ẹ jẹ́ a jọ wò. Tá a bá jọ wò tán, mo fẹ́ tún ṣàlàyé àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ yìí kó lè bá yé wa dáadáa. Torí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ohun tẹ́ ẹ bá rí ńbẹ̀, ẹ farabalẹ̀ kẹ́ wá gbálàyé lórí ẹ̀. Tẹ́ ẹ bá wo fídíò yìí dáadáa, mo fẹ́ kẹ́ ẹ wò bí oníbà ẹkùn ṣe fún bàbá yìí ní kọ́kọ́rọ́ ọkọ̀ pẹ̀lú ìwé bíi dọ́kúmẹ́ǹtì kan tẹ́nìkan fún un. Ẹ pé ó ti fún wọn ya fọ́tò ìgbà tí yẹn bá bóyá ní nǹkan. Ṣé ẹ ti rí báwọn? Ẹ wo, ṣé ẹ pé oníbà ẹkùn ti gba ìwé ọkọ̀ padà, ó dá padà fẹ́ni tó fún un. Ẹ tún wá máa wo ohun tí ó ṣẹlẹ̀ o. Ẹ máa wo o. Ẹ máa wo o. Ẹ máa wo o. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ o. Ẹ máa wo nǹkan o. Ẹlòmíràn tó nù o. Ẹ rí pé ẹ máa wo o. Ṣé ẹ ti rí báwọn? Ẹ sá máa wòran o. Wọ́n ti fún ẹlòmíràn ní kọ́kọ́rọ́ ni. Ẹ rí pé nǹkan tí wọ́n gbà lọ́wọ́ bàbá yìí kan ní wọ́n tún fún eléyìí. Ẹ tún máa wo eléyìí náà, wọ́n tún gbà lọ́wọ́ eléyìí náà padà. Ẹ rí bó ti gbà padà. Ṣé ẹ rí bó ti gbà? Ohun tí ó wà yí wa lórí ọ̀rọ̀ yìí ni pé ẹ dákun, ohun tí ò yé wa lórí ọ̀rọ̀ yìí ni pé ṣé ohun tí wọ́n fún wọn tí wọ́n gbà padà yìí ṣé wọ́n padà lọ tún fún wọn lẹ́yìn ni? Àbí wọ́n kàn fi ṣe ojú ayé pé kán lè bá mọ̀ kí wọ́n bùn wọn ní nǹkan torí kò yé mi o. Ohun tí wọ́n gbà lọ́wọ́ ẹni alákọ̀ọ́kọ́ tẹ́ bá wò dáadáa, òun ni wọ́n fi lé ẹni kejì lọ́wọ́. Kí wá ṣe pé wọ́n fẹ́ ẹni kejì náà tó mú lọ, wọ́n tún wá gbà lọ́wọ́ ẹni kejì náà padà. Ẹ dákun, kí ni ìtumọ̀ eléyìí o? Kò yé wa o. Kò yé wa o. Tá a bá rí ẹni tí ó bá wà ní ìjókòó yìí, àbí bóyá tóun náà bá wò ó tójú ní làákàyè, ẹ dákun ẹ jẹ́ a jọ fòye gbé ohun tó ṣẹlẹ̀ yìí. Kí ni ìtumọ̀ eléyìí? Ṣé ojú ayé lásán leléyìí lápèlé ni? Àbí kò tí ẹ yé mi? Ohun tẹ́ ẹ fẹ́ nìkan tẹ́ ẹ gbà padà fún ẹnìkan, ẹ tún wá gba gbogbo ẹ̀. Àbí kò yé mi o. Tó bá yé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ dákun ẹ bá ní ṣàlàyé ọ̀rọ̀ náà ránpẹ́ kó lè bá jẹ́ àǹfààní fún gbogbo àwa tí a jọ fojú gan ní fídíò yìí.